Segbowe. Okunrin re Ozain. Segbowe. Ozain. Nkan ko si o. Nkan kan o se mi o. Ere o fo. Edo odun mi. Ma wori. Ori buruku fe se baba e. Ah, si o si. Ma wori. O ba wa da si we. E lo baba. Se mo pe en joju mi. En ti mo ni ke ba mi pa ke ba mi ta lofa. Se mo pe mo pa die lori shiri. Ah, Ozain. Olorun po ko mi yen. So ye ke mi wa lenu e ni dai. Lati gba ti mo ti fun yin lowo. Ha, baba. In le fungi lori fun ami. Se refund mi ni. Abu baba o nkan gbudo se loni o brother mi gba mi mo ti sanwo emi e ti pe Ozain mo ti pa ti pe iwo sanwo emi mi mo ti pa o ha ase ha eku mo le si o ejo li won le si mi e so le ko ye mi ah mo ti ni ki an yo were ti pe emi be ni ki mo ran gba re ah ki lo ran gba mi o gba gbe ojo ta pade lodi emu ni so ori bo se fi mi pa ni lo wa fe ni kan ya mi were bi mo se dele lale ojo ni mo ni kan yo were danu iwo lo pa o tan re iro ni emi pa iro lo pa emi ni mo ti pe ti o pa o is to send the card mo tun le send the card si won gan yen pe baba lodi aje elo baba ah mo ti daruko e mo ti bo pe ma lo lo be nu ma lo lodi aje I will take go yen pe baba ah awon se yo si elo baba kini e dagun tori olohun eni ti mo ni e ba nya were oni mo pade ni isi ti tun challenge mi ah ara ta lo so fun yin pe mo wa challenge mo ni mo pade re ladugbo o challenge mi ma gori ti n ba ti lo ba baba ndi roko eyin baba wo sika ati awa ti wa ti baba lawo re won o jo ba npa ni elo baba yin pe yin pada baba wo sika ni baba wo sika be ni ni di roko baba wo sika eh ni di roko ti to ba ti de ibi oju oja lapos ah bo lo se mo be baba mo ni kan bo nya kan ba nya o were ko ye mi o baba wo sika le mi na ni ki mo ba mi pa o ah atwa lo ti fun lo ta ba ni ka mo ka use to be osu meta se bi igba temi ati igba ta ja to fi mi pa un ni osu karun re ti mo ti sanwo emi e ka to ja mo tin dawo esin wo lo prepared lo se ni awon se instrument ni ti o ja receipt fun mi bayi receipt emi e wa le mi bayi mo re ti ko cooking ko jade ni emi sanwo tan koda mo lo gbowo gbo mu le lanta ni o ri pe mo ma ran mo si o pe lo ba nwo le mo fe gboku eni ha emi ti fe ko wo ja ti pe se se pe baba yin fowo wa jeun baba yi ti gba wa ki wa la fe se bayi ha protest ni ja lo